Ire ló dé tòní o, Adéṣẹ́wà ọmọ lọ́jọ́ òbí tòní dá mi lóhùn ìwọ ni mo ń kó bẹ̀rẹ̀ fún. Ọmọ wa ọmọ ẹkùn ọmọ wọn ní Ìkọ̀lé Èkìtì wọ ni mo ń ké sí. Adéṣẹ́wà ọmọ arósẹ́gbẹ́ Elédùmarè ajé òpẹ́ láyé o. Òsìlé lọ́dún kan ló ní ìgbà ilé rẹ̀ lé ní àwo ilé rẹ̀ lé ní àyúnlọ àyúnbọ̀ lọ́wọ́ yẹn nù. Ó mọ̀ lọ́rẹ́ ó sì mọ̀ bọ̀ ọ̀rẹ́ lílọ bí bọ̀rẹ̀ wá ní bọ́mọ aráyé nínú yóò mọ̀ dùn yóò sì mọ̀ dá sí fún ọ ní ìwọ onímọ̀ kóró láyé tó wà o. Ọláyé nǹkan ọmọ arósẹ́gbẹ́ ẹ̀gbọ́n rẹ̀ mà ló rán mi wá o. Ẹni tó mọ rírì rẹ̀ mà ló rán mi wá. Ó ní kìyọ̀ bí ológun ẹ̀rọ. Ó ní kìyọ̀ bí ọlọ́gbọ̀n ìwọ̀fà. Ó ní kìyọ̀ bí ọlọ́gbọ̀n ìwọ̀fà. Ọwọ́ ní kìyọ̀ délú bàbá tó bí ọlọ́mọ gọ̀gọ̀ níkọ̀lé Èkìtì. Ọmọ lọ́jọ́ ìbí tòní dákun mọ́ ọgbọ́n dídùn ẹnu mi. Olúwakẹ́mi lorúkọ tèmi ń jẹ́. Adéṣẹ́wà ọ̀pọ̀ ọdún ọmọ wọn nílùú Ìkọ̀lé. Ọmọ olóyè bàbá oyin. Ǹjọ́ òye bá dùn márò. Ǹjọ́ òye bá dùn márò sà. Ǹjọ́ òye bá dùn márò pólé. Ọmọ aṣọyè kí n tó sòrò. Ọmọ àṣàpátàdówó ọmọ sókè dọ́là nílé bàbá tó bí ọlọ́mọ. Òpó ọdún ọmọ olóòkè mẹ́rìndínlógún. Mẹ́rin àdúróbọ̀, mẹ́rin àbẹ̀rẹ̀bọ̀, mẹ́rìnlá kúnlẹ̀ bọ̀ nílé bàbá tó bí ọlọ́mọ. Ǹlẹ́ ọmọ olókè méjì takọtabo lórí ara wọn. Adéṣẹ́wà máa ń bọ́ nílé ọmọ wọn nílé ilé fàyà mọ̀sọ̀ Ìkọ̀lé òní kan fàṣọṣe nígbà tálẹ̀ bọ́sẹ̀. Ìkọ̀lé orí kan fàṣọṣe nígbà tọ́ndà ìyẹ́dẹ́. Ǹlẹ́ ọmọ ọba àrògùn a ò gbọ́dọ̀ ṣẹ́bọ. Ǹlẹ́ ọmọ bá àràkàrà a ò gbọ́dọ̀ ṣòro. Báwo bá rí wọlé ìwọ́de a ò gbọ́dọ̀ wọdẹ wọba nílé bàbá tó bí ọlọ́mọ.